world through our balanced news coverage from the nooks and crannies of Nigeria and beyond. Journey with us through the news we track for you at this moment on your shining Supreme station. Looking for a reliable, up-to-date source of credible news at all time? Your shining Supreme station is the answer. Stay tuned for the news on the hour by 1 p.m. every day on Diamond 88.7 FM Ilorin. Shining Supreme. We often think that mental health breakdowns sound like this. I'm emotionally stressed. I'm emotionally downcast. From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is News on the Hour. In the headlines, Tribunal hears Atiku's petition, INEC APC on televising proceedings. Former senators endorse Akpabio Barao for 10th Senate leadership race. Dogua pulls out of speakership race. On the foreign scene, G7 meet today to discuss sanctions on Russian diamonds. In sports, Saka considers Bundesliga return to Leverkusen. Good afternoon and thank you for joining us for the news on the hour on Diamond 88.7 FM Ilorin. I am Tobi Adebisi. You can listen to us via our website www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 887FM. We'll bring you details of the news after this break. Please stay with us. We often think that mental health breakdowns sound like this. I'm emotionally stressed. I'm emotionally downcast. I am so confused of all about life. But in reality, they can sound like this. Don't make assumptions that people are okay just because they laugh and they smile. Everyone is going through something. Check on your friends and be kind to everyone else. This message is reaching you from Diamond 88.7 FM Ilorin. You're welcome back. Now the news in detail. The Presidential Election Petitions Tribunal today resumed for continuation of the hearing in the suit by the People's Democratic Party (PDP) and its candidate Atiku Abubakar. The court is presently hearing the application for live coverage of proceedings. Counsel for Atiku and PDP, Chris Uche, said the motion dated May 5 and filed on this May 7, praying for an order of the court to allow the televising of the proceedings is important given the monumental national significance. Counsel for the Independent National Electoral Commission, INEC Abubakar Mahmood, and that of the APC Wole Olarenwaju, however, disagreed. They said bringing cameras into the courtroom will defeat the solemn atmosphere that the courtroom is known for. As of the time of filing this report, the court is yet to make a decision on the petition. From the 2nd to the 8th National Assembly, the non-serving senators from the 6 geopolitical zones and different political parties of the country have endorsed Senator Godswill Akpabio and Senator Barao Jibrin as the leaders of the 10th Senate. The convener of the forum, Bashir Lado, made the position of the former lawmakers known to the public at a gathering in Abuja. Of Senator Godswill Akpabio from the South as Senate President and Senator Barao Jibrin from the North as Deputy Senate President indeed is to strike the needed political balance, ethnicity, and religious diversity of Nigeria as one indivisible nation.
In the same vein, Senator Barrow, the preferred Deputy Senate President and Governor of Cross River State, Ben Ayade, urged the party members to support the choice of the party for the 10th Senate leadership. So that's why we always tell those that are coming in that do not rush. It's an institution that is built on respect. We, the people of the South, every representative of Earth, fully support this choice of our national leader in a matter of days, and the choice of our party to stand with Senator Fabio and Senator Barrow as the Senate President and Deputy Senate President of the 10th Republic. Lots of reactions continue to tell the announcement of the duo of Akpabio and Jibrin for the leadership of the House, and this development confirmed where the past senators stand in the arguments. The majority leader of the House of Representatives, Al-Hassan Adodogu, has renounced his speakership ambition. He declared this withdrawal yesterday's night during a meeting attended by respected arts Transcorp Hilton Hotel in Abuja. Also present at the meeting were speakers of the House, Femi Gbajabiamila, as well as Tajuddin Abbas and Benjamin Kalu, who were nominated by the All Progressives Congress for the Speaker and Deputy Speakership positions, respectively, in the 10th House of Representatives. Similarly, Abubakar Maki and Olatunji Olawi, who disclosed they were no longer in the race. A member of the House of Representatives representing Mangu and Bokos Federal Constituency of Plateau State, Solomon Maren, has alleged that in the last few months, about 200 people have been killed in his constituency by terrorists. In a statement he personally issued yesterday's night, he appealed to President Muhammadu Buhari to, as a matter of urgency, order security agencies to secure lives and property in the state. Solomon Maren urged the National Emergency Management Authority and other well-spirited organizations to move in with relief materials for the wounded survivors of the attack. The National Drug Law Enforcement Agency, NDLEA FCT Command, says it has arrested 34 suspects when it conducted a sweep operation on illicit drug dens in the territory. The FCT commander of the agency, Kabir Sakua, disclosed this in an interview with newsmen today in Abuja. He said that the operation was necessitated by the need to combat drug abuse, especially as Nigeria prepares for handover to a new administration. Sakua explains that the command initiated Operation Saro on May 8 to shut down drug centers and apprehend dealers in the FCT. The news on the hour is reaching you from Diamond 88.7 FM. We'll go on a break. After that, we'll bring you foreign and sports news. Please stay with us. Follow us on social media, Facebook, Twitter, and Instagram at Diamond 887 FM. Diamond FM, shining supreme. You are welcome back. You're still listening to the news on the hour, reaching you from Diamond 88.7 FM, Ilorin. Now we move on with the rest of the stories from the foreign scene, where G7 leaders meeting in Japan will discuss sanctioning Russia's billion-dollar diamond trade. An EU official confirms this development today. The move is expected to further starve Moscow of funds for its war in Ukraine. Russia exported almost $5 billion worth of diamonds in 2021, according to the Observatory of Economic Complexity, a trade data project linked to the Massachusetts Institute of Technology. G7 countries have levied
unprecedented sanctions on Russia over the last year, but have been careful in sectors that could hurt European economies still recovering from the COVID-19 pandemic. In sports, Granit Xhaka, the Swiss midfielder who has been with Arsenal for over 6 years and has 1 year left on his contract, is expected to depart from the club at the end of the season. Arsenal would rather sell Granit Xhaka during the summer transfer window than allow his contract to expire in 2024. Sky Germany reported that Xabi Alonso's Bayer Leverkusen are keenly interested in the midfielder, who has scored 7 goals in all competitions for Arsenal this season. Xhaka was a member of Switzerland's squad that has participated in the 2022 World Cup. With that, we've come to the end of the news on the news on the hour. But before we go, here is the recap of the major highlights. Tribunal hears Atiku's petition, INEC APC on televising proceedings. Former senators endorse Akpabio Barrow for 10th Senate leadership race. Dogoa pulls out of speakership race. On the foreign scene, G7 meet today to discuss sanctions on Russian diamonds. In sports, Saka considers Bundesliga return to Leverkusen. Did you know that 10% of our liver is made up of fat? If the fat content in the liver goes above 10%, it is considered a fatty liver and makes you more likely to develop type 2 diabetes. Diamond FM says, time is transient. Do not waste the moment to achieve success. For news coverage or information about happenings around you, kindly contact Diamond FM Newsroom or 0916-062-7526. The news on the hour was edited by Mahmoud Lawal, and I am Tobi Adebisi. Thank you for listening to your shining supreme station. Good afternoon. Diamond FM, radio made for you. Diamond FM Ìlọrin, àwa là ń gbé ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀ orin àtàwọn amúlùdùn yògbà tí ò láfijọ́ ṣe ti aráyé. Látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin, ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ̀kásán wọ̀nyí làwọn kókó tó wà nínú ìròyìn náà. Àjọ tribunal jókòó tẹ́tí gbọ́ ẹjọ́ tí Àtíkù, àjọ elétò ìdìbò àpapọ̀ ilẹ̀ wa àti ẹgbẹ́ òṣèlú APC pè lórí ṣíṣàfihàn ìgbẹ́jọ́ náà fàráyé rí. Àwọn sẹ́nítọ̀ tẹ́lẹ̀ rí ṣàtìlẹ́yìn fún Akpabio Barrow fún ipò adarí ilé ìgbìmọ̀ asòfin àpapọ̀ ẹlẹ́ẹ̀kẹwàá. Dogowa jámi lórí ìdíje dupò fún ipò abẹnugan nílé ìgbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ wa. Nílé òkèrè, àwọn adarí orílẹ̀-èdè alágbára méje G7 yóò jókòó ìpàdé lónìí láti jíròrò lórí ìbáwí tó ní í ṣe pẹ̀lú ohun èlò diamond ti ilẹ̀ Russia. Lágbọn ìròyìn eré ìdárayá, Saka ní ó ṣeéṣe kó padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Leverkusen. Ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa lámúdé láti ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ọ̀làǹrẹ̀wájú Oyewole ni oníròyìn yín. Ẹ sì tún lè gbọ́ wa lórí àtẹ ayélujára wa www.diamondfm.net tàbí kẹ́ wò wá lórí ìtàkùn abánidọ́rẹ̀ẹ́ Facebook wa @Diamond 887 FM. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ń bọ̀ wá lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé sí bíi tọmọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ. Monomin Plus atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀ food supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń mára dán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé.
Monomin Plus. Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ a tún fi èròjà cod liver oil epo ẹja sí ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo la fi ń pè é ní Monomin Plus iléeṣẹ́ Tuyi Pharmaceutical Industries Limited àwọn tó lórúkọ tó ṣe gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é Monomin Plus. Monomin Plus. lọ́dún tá a wá yìí o a máa ṣoríire ilé-iṣẹ́ wa lálùbáríkà tí pọ́ǹpì onílẹ̀ ìfọkànbalẹ̀ làwọn èèyàn ti ń ralẹ̀ torí pé ọ̀rẹ́ ará ìlú ni wá o. òdodo ọ̀rọ̀ ni tí pọ́ǹpì concept onílẹ̀ ìfọkànbalẹ̀ sì ń pinrin ọdún fún gbogbo olóríire lọ́dún yìí ìwọ náà gbọ́dọ̀ ralẹ̀ o máa kọ́lé ilẹ̀ ríra ní ìrọ̀rùn gbà tẹ́ bá ti ra plọ̀tì ilẹ̀ wa kan tó wà lókè òyìn ní 500,000 naira péré ẹ ti láǹfààní láti gba ogún símẹ́ǹtì àpò 20 bags of cement lọ́fẹ̀ẹ́ bákan náà nílé tó wà lóko olówó 150,000 naira péré ní plọ̀tì kan bẹ́ẹ̀ lẹ́ máa gba símẹ́ǹtì àpò mẹ́wàá 10 bags of cement lọ́fẹ̀ẹ́ ilé kíkọ́ ti bẹ̀rẹ̀ lábàǹkì ilẹ̀ wa tó wà lélẹ́mẹ̀rẹ̀ ilẹ̀ tá a rẹ̀ rà pamọ́ fúnra wa tàbọ̀ mọ́ tá a bí torí ọjọ́ iwájú sí ta o 300,000 naira ní 500 square meter 200,000 naira ní 300 square meter àwọn olóríire ti ń jàǹfààní yìí báyìí ó di Friday June 30 ọdún ìkó tó parí ẹ tètè máa bọ̀ lọ́fíìsì tí pọ́ǹpì concept tó wà ní suit 8 legislative quarters along Yidi road Ìlọrin telephone 08052888552 tí pọ́ǹpì concept developer that cares. ó ń fẹ́ sinmi létí ó ń gbọ̀n rìrì dọ́kàn ìkànnì Diamond 88.7 FM. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. ẹ káàbọ̀ padà ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà rèé ìgbìmọ̀ tó ń gbọ́ awuyewuye lẹ́yìn ètò ìdìbò ààrẹ ti padà sẹ́nu ìjókòó ìgbìmọ̀ ọ̀hún lọ́jọ́bọ̀ lójúnà àti tẹ̀síwájú lórí títẹ́tí sí ẹjọ́ èyí tí ẹgbẹ́ òṣèlú PDP àti olùdíje rẹ̀ Alhaji Atiku Abubakar gbé ka iwájú ìgbìmọ̀ náà ilé ẹjọ́ ọ̀hún ló tẹ́tí gbọ́ ẹjọ́ tó pè fún ṣíṣàfihàn ìjókòó ìgbẹ́jọ́ náà fàráyé rí agbẹjọ́rò fún Atiku àti ẹgbẹ́ òṣèlú PDP Chris Uche ṣàlàyé pé ìpè ọ̀hún lẹ́yìn tí wọ́n tẹ́ pẹpẹ rẹ̀ lọ́jọ́ 7 oṣù karùn-ún níbi tí wọ́n ti ń rọ ilé ẹjọ́ náà pé fífàyè gba ṣíṣàfihàn ètò ìgbẹ́jọ́ náà lójútáyé ó ṣe pàtàkì púpọ̀ àmọ́ ò agbẹjọ́rò fún àjọ elétò ìdìbò àpapọ̀ ilẹ̀ wa INEC Abubakar Mahmood tẹ́ mọ́ ti ẹgbẹ́ òṣèlú APC Wọlé Ọlánìpẹ̀kun ni wọ́n kọ̀ láti jùmọ̀ gbọ́ ara wọn yé lórí ọ̀rọ̀ náà pẹ̀lú àwíjàre pé gbígbé ẹ̀rọ ayàwòrán wá sí ilé ẹjọ́ yóò pagidínà ìdákẹ́rọ́rọ́ lẹ́yìn tí ilé ẹjọ́ wà fún ẹ̀wẹ̀ títí di àkókò tí wọ́n fi kó ìròyìn jọ ilé ẹjọ́ kò tí ì pinnu lórí ìgbẹ́jọ́ náà. ẹ̀wẹ̀ àwọn sẹ́nítọ̀ tẹ́lẹ̀ rí nílé ìgbìmọ̀ asòfin ìkejì sí ilé ìgbìmọ̀ asòfin ìkẹjọ láti àwọn ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà tó so orílẹ̀-èdè yìí ró ti lùlù àtìlẹ́yìn fún sẹ́nítọ̀ Godswill Akpabio tí mọ́ sẹ́nítọ̀ Barau Jibril fún ipò adarí ilé ìgbìmọ̀ asòfin àpapọ̀ ẹlẹ́ẹ̀kẹwàá adarí ìgbìmọ̀ ọ̀hún Bashir Lado ló sì payá ìgbésẹ̀ àwọn ọmọ asòfin tẹ́lẹ̀rí náà níbi ètò àkójọ kan tó wáyé nílùú Àbújá sẹ́nítọ̀ Barau tí wọ́n fọwọ́ sí láti dípò igbákejì ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà ilé wa tí mọ́ gómìnà ìpínlẹ̀ Rivers Ben Ayade ti rọ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú náà láti ṣàtìlẹ́yìn fáwọn tí ẹgbẹ́ yàn fún ìjókòó ilé-ìgbìmọ̀ asòfin àgbà àpapọ̀ ẹlẹ́ẹ̀kẹwàá ẹ ò rántí pé onírúurú àríwísí ló ti ń tẹ̀síwájú lórí kíkéde Akpabio àti Jibril fún ipò adarí ilé lẹ́yìn tó ṣàfihàn ipò tí àwọn sẹ́nítọ̀ tẹ́lẹ̀ rí dìmú lórí awuyewuye náà. olórí ọmọ ilé tó pọ̀ jùlọ ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ wa Alhassan Adodogowa ti kéde jíjámi lórí dídíje dupò abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ wa ó kéde ìpinnu rẹ̀ lálẹ́ àná níbi ìpàdé kan èyí táwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin tìlú dìbò yàn péjú sí ní ilé ìtura Transcorp Hilton tó wà nílùú Àbújá lára àwọn tó péjú pésẹ̀ síbi ètò ọ̀hún láti rí abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ wa Fẹ́mi Gbàjàbíàmílà tèmọ́ Tajudeen Abbas àti Benjamin Kalu àwọn méjèèjì ọ̀hún ni ẹgbẹ́ òṣèlú APC fà kalẹ̀ fún ipò abẹnugan ilé tèmọ́ ipò igbákejì abẹnugan ilé aṣojúṣòfin
ẹlẹ́ẹ̀kẹwàá. Bákan náà Abubakar Maki àti Ọlátúnjí Ọláwuyì náà ti kéde jíjáwọ́ lórí dídíje dupò ọ̀hún. Ẹ̀wẹ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin kan láti ìpínlẹ̀ Plateau Solomon Mari ti sọ di mímọ̀ pé èèyàn tó tó 200 níye ni wọ́n ti gbẹ́mìí lẹ́kùn tó ń sojú fún láàrin oṣù díẹ̀ báyìí. Mari tó ń sojú ẹkùn ti ìjọba àpapọ̀ Mangu Bokos nínú àtẹ̀jáde kan èyí tó fi léde lálẹ́ àná rọ ààrẹ Muhammadu Buhari láti pàṣẹ fún lájọlájọ ẹ̀ṣọ́ aláàbò láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn aráàlú lágbègbè ọ̀hún. Ọmọ aṣòfin ọ̀hún tó pàrọwà sí àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì àtàwọn lájọlájọ ẹlẹ́yinjú àánú mìíràn láti jọ̀ọ́ jàre ṣèrànwọ́ nípa pípèsè àwọn ohun ìdẹ̀kùn fáwọn tó mórí bọ́ ṣùgbọ́n tí wọ́n farapa níbi ìṣẹ̀lẹ̀ àkọlù tó wáyé náà. Àjọ tó ń gbógun ti lílo àti mímu oògùn nílẹ̀ wa NDLEA ẹ̀ka tìlú Àbújá ti sọ di mímọ̀ pé àjọ ọ̀hún ti fi páńpẹ́ òfin gbé àwọn afurasí 23 kan lásìkò ètò fífọ̀lúmọ́ èyí táwọn òṣìṣẹ́ àjọ náà ṣe sáwọn ibùba ibi tí wọ́n ti ń ta àwọn egbòogi olóró ọ̀hún ní olúùlú ilẹ̀ wa. Adarí àjọ ọ̀hún ní olúùlú ilẹ̀ wa Kabiru Sakuwa ló ṣípayá ọ̀rọ̀ yìí lásìkò tó ń fọ̀rọ̀ jẹ̀wọ́ pẹ̀lú àwọn onígègé àrà lónìí nílùú Àbújá. Ó tún jẹ́ kó di mímọ̀ pé ìgbésẹ̀ ọ̀hún ló wáyé lójúnà àti pinwọ́ lílo àti mímu oògùn olóró pàápàá jùlọ bí ilẹ̀ wa Nàìjíríà ṣe ń gbáradì fún ìjọba tuntun tó ń wọlé bọ̀. Sakuwa tún ṣàfikún rẹ̀ pé ẹ̀ka àjọ ọ̀hún ló gbé ìgbésẹ̀ náà tí wọ́n pè ní Operation Saro lọ́jọ́ 8 oṣù karùn-ún lójúnà àti gba àwọn ibùba àwọn olóògùn olóró yẹ́bẹ́yẹ́bẹ́ tí wọ́n fífi páńpẹ́ òfin mú wọn àtàwọn tó ń lọ́wọ́ nínú ìwà ìbàjẹ́ náà ní olúùlú ilẹ̀ wa. Àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa lẹ́ ń gbọ́ láti ìkànnì gbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ìròyìn náà yóò tẹ̀síwájú lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa, ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook, ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM. Diamond FM, shining supreme. Ẹ káàbọ̀ padà bóyá ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa lẹ́ ń gbọ́ láti ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ìròyìn náà ń tẹ̀ síwájú báyìí. Nílẹ̀ òkèèrè àwọn adarí orílẹ̀-èdè alágbára méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lágbàáyé yóò jókòó ìpàdé lórílẹ̀-èdè Japan níbi tí wọ́n ti jíròrò lórí ìlànà ìbáwí lórí ohun tó ní ṣe pẹ̀lú káràkátà ohun èlò dáyámọ́ǹdì oní ẹgbẹ̀lẹ́gbẹ̀ bílíọ̀nù ti ilẹ̀ Russia. Òṣìṣẹ́ àjọ ìṣọ̀kan ilẹ̀ Europe ló fìdí ìgbésẹ̀ ọ̀hún múlẹ̀ lónìí. Ìgbésẹ̀ náà ló dá lórí mímú àdínkù bá owó tí ilẹ̀ Moscow ná sórí ìtàkùrọ̀gàn tó ń lọ láàrin orílẹ̀-èdè náà pẹ̀lú ilẹ̀ Ukraine. Àwọn orílẹ̀-èdè alágbára méjì ọ̀hún ti ṣáájú gbé àwọn ìbáwí alágbára kan lé ilẹ̀ Russia lórí lọ́dún tó kọjá pẹ̀lú ìkíyèsára láti má ṣe fọwọ́ ba àwọn ẹ̀ka léyìí tó lè ṣàkóbá fún ọrọ̀ ajé ilẹ̀ Europe léyìí tó ṣeé ṣe kó mórí bọ́ lọ́wọ́ ìpalára èyí tí àjàkálẹ̀ àrùn COVID-19 ti ṣáájú ṣe. Lágbọn ìròyìn eré ìdárayá adé àárín gbùngbùn mọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Sweden Granit Xhaka lẹ́ni tí ó ti lò tó ọdún 6 nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní ìrètí wà pé àdéhùn rẹ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù náà yóò tẹnubodò lẹ́yìn ọdún kan sí àkókò tá a wà yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù ọ̀hún ló ń gbà lérò pé ó ṣeéṣe kí wọ́n ta Granit Xhaka jáde lásìkò ètò ojú ọjà káràkátà èyí tí ó wà lọ́nà ju pé kí àdéhùn rẹ̀ pẹ̀lú ikọ̀ ọ̀hún tẹnubodò lọ́dún 2024. Xhaka ọ̀hún ni ó jẹ́ ọmọ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù torílẹ̀-èdè Switzerland níbi tó ti láǹfààní láti kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé tọdún 2022. Bákan náà la tún rí gbọ́ pé ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Leverkusen ni wọ́n ti fìfẹ́ hàn láti ra agbábọ́ọ̀lù náà ẹni tó ti jẹ́ àmì ayò méjì ọ̀tọ̀ọ̀tọ̀ níbi gbogbo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tó ti kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní sáà tá a wà yìí.
àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa fún tọ̀sán tòní ọ̀hún kò ní jù báyìí lọ ṣùgbọ́n kí n tó máa lọ ẹgbẹ́ àwọn kókó tá a ti mẹ́nubà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. àmúwáṣẹ́tì gbọ̀nyìn lọ́sàn-án tòní wípé àjọ tribunal jókòó tẹ́tí gbọ́ ẹjọ́ tí Àtíkù àjọ elétò ìdìbò àpapọ̀ ilẹ̀ wa INEC àti ẹgbẹ́ òṣèlú APC pè lórí sísàfihàn ìgbẹ́jọ́ náà fáráyé rí. bákan náà látúnjẹ́ kẹ́ ẹ gbọ́ wípé àwọn sẹ́nitọ̀ tẹ́lẹ̀ rí ṣàtìlẹ́yìn fún Akpabio Barau fún ipò adarí ilé ìgbìmọ̀ asòfin àpapọ̀ ẹlẹ́ẹ̀kẹwàá. àtúmọ̀wá sétí gbọ̀nyìn lọ́sàn-án tòní wípé Dògúwà jámi lórí dídíje dupò fún ipò abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ wa. nílé òkèrè àmúwá sétí gbọ̀nyìn pé àwọn adarí orílẹ̀-èdè alágbára méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tá a mọ̀ sí G7 yóò jókòó ìpàdé lónìí láti jíròrò lórí ìbáwí tó ní ṣe pẹ̀lú ohun èlò diamond ti ilẹ̀ Russia. lágbọn ìròyìn eré ìdárayá amúwásítì gbọ̀nyìn wípé Granit Xhaka ni ó ṣeé ṣe kó padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Leverkusen. àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa ọ̀hún kò ní jù báyìí lọ lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ ẹgbẹ́ àwọn iṣẹ́ tá a ní fún yín yìí. ǹjẹ́ ẹ mọ̀ pé ìdá 10 nínú ohun tó pèlò ẹ̀dọ̀fóró ni ó kún fún ọ̀rá. bí ọ̀rá bá ti wá kọjá ìdá 10 ó túmọ̀ sí pé ọ̀rá yóò bo ẹ̀dọ̀fóró ọ̀hún mọ́lẹ̀ lẹ́yìn tó ṣeé ṣe kó ṣokùnfà àìsàn ìtọ̀ ṣúgà oríṣìí kejì. ọ̀rọ̀ iyebíye Diamond FM tòní Diamond FM sọ lónìí pé àkókò ṣe pàtàkì nítorí náà má ṣe fi àkókò rẹ ṣòfò lọ́wọ́lọ́wọ́ yìí lójúnà àti ní àṣeyọrí láyé. láti fi èyíkéyìí ìṣẹ̀lẹ̀ yàjóyàjó tó bá ń ṣẹlẹ̀ láyìíká àti agbègbè yín tó yàrá ìròyìn lè ṣe wa létí ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 09160627526. Mahmood Lawal ni olóòtú àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa fún tọ̀sán tòní. Olarenwaju Oyewole ló tú sí èdè àbínibí tó sì mú wá sétígbọ̀ yín. ẹ ṣé o bí ẹ ṣe ń tẹ́tí sí ìkànnì yín tó tàwọn yọ̀ ẹ̀ máa yáṣẹ́. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. tẹ́ ẹ bá ń gbọ́